glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere. People of God, good day to you in the name of Jesus Christ. I am calling you to always, I say, always wash Sebi Oba Royal TV on Star Time. I repeat, always wash Sebi Oba Royal TV on Star Time. You are not washing it. You are not washing anything. I am telling you. You want to be great. You want to be blessed. You want your life to change for better. Watch Sebi Oba Royal TV on Star Time. Always. Baba. Who shall Baba? Ajaga Babylon wo, ajaga Babylon iti wo, ajaga Babylon wo lule, ajaga Babylon wo, pata pata. It's a privilege for you when you wash Baba Sebi Oba on Royal TV. Start time. God bless you. God be with you. Remain blessed. Remain alive. Remain well. Remain satisfied. In Jesus' name. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo hun mi ibo lo wa to ti ngbo mi emi ra so tele sinu aye re ni oni yi loruko Jesu ilekun anu la ko si fun loruko Jesu ma duri da yaru ki dahava ni oni ye ni oruko Oluwa mo nilekun anu nla o ma si fun oloruko Jesu amen oni ni ojo anu mo wa kan lekun anu nitori re tori oni lo anu pupo ni gbogbo ona to ti wa anu loruko Jesu wa ri anu gba amen lo ma si lekun anu fun o amen aye re ma fo o amen o ma dara fun o amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olu ijo wa ni Baremu Idobi Airport area ni ilu Ibadan. Jesus, I don't see Shabara. Let the weapons to SMO Mustafa JP Baba Sebi Oba. Over to say Yanu, it to Sile, Igreja. On a buy your loss, say, let you. You want to know what did it is Shabara on your Sunday? Then we see your logo. Now go make go, who are smoke and abo. Why will be a lot of things to our way? On the Wednesday, make my dear to my dear Munye. I got a lot to Sebi Oba. I go that so, who are some big lani. Of our way, you see that it's different for me and Shetty Baleo. Alagbara eyin ni eleyi pada eyin lana lona titi aye ni pekun gbogba dua ni oruko re gbogbo eyan to ba ngbo mi esami gbogbo agbara ti ba ndi o lowo latoju ala latoju oran loruko Jesu eje odo agbata o ma pare amen
Amen. Gbogbo aye o ni bori e. Amen. Jesus Oluwa wa. Amen. E ka bo si abala la. Loruko Jesus ti no sai ti. Owo anu o ma wo loruko Jesus. Amen. Ah pastor ba mi wodo yin alawo ni o wa be. Baba woli. Yes. Imose ibirin ni pe ohun lala wi pe ohun kule ni waju pepe. Aha. Be si ni Oluso akuto gbe ago fun. Aha. O ni ohun ori ohun ori oju Oluso akuto na ti o fi taji. Oh, alaye o dara pupo. Iyen ni pe Olorun fe ko ma kede ihinrere. Ta ba gbe agogo igbala leyan lowo, ko tumo si pe eyan ma se full time. Iyen la ma pe ni part time. Won ti fun ni part time lati ma se Oluwa lori pepe, abi lati ma kede ihinrere lati ojule de ojule ileto, de ileto. But ori ofe si wa fun o fun ise ara. Amo part time o ti wa ninu aye e loruko Jesu o ni sina. Amen. Ara ko na ba mi wodo yin ke lo wa nbe apostle eh be ba gba bi oro jo si oro adamu to je isunu ogba ideni ayo oro tun tin boro bo o iranse kunrin re to ri ogede agbagbe yo meta to pon daada eyo meta be ni o pon daada alakoko owo alaafia lo mo wa won ti ge meji won ge meji won tun ri kan o ti lapa owo tun tun mu mi wa eyi to je pon ti oyun le alani Alamu wa ti ro yi o eja gbo tumo ka won ara bi to da nkan mi le o alaye dara pupo alaye so fun o pe won ti seto onje odun meta sile fun o odun meta won ti seto e fun o sugbon ti akoko tori yen won gba opin dogba dogba meji ekeji won gbo bumbe sugbon eketa ko ni alebu so odun kan sibi ta wa yi afia si bo se nlo tele so wari odun keji a tun better ju ti eto tele odun keta a wa je odun irorun because ogede won yen ti pon loruko Jesu iboko yen a te o lowo amen pastor ba won odun e duroku nbe iranse bi no tun lala ile yo o no lala wepe okunle o so mohun lese iyen ejo be ni sir o no wu yo ohun sonu bo won si tesiwaju o tun so mohun lese o tun yo pada o tun sonu eleketa o tun tesiwaju o tun so mohun lese o ni alaye ko ye ohun Daddy, kini tumo alaye sa? Eja alaye, o ti alaye so fun ni pe eniyan alare kereke kan o fe gba odo re ti patipa. Sugbon emi re o gba, bo se nja ni o mo so mo, bo se nja ni o mo so ko sugbon alare kereke ni kuku ja patapata. Be ni, oju afofo tan ija lo nda nle, ogun aye o ni bori e. Amen. Itoni lala keyan kiyesi ni a de bo be alagba joku nbe yen. Atoki okun lale ile ti sare wole o. Kilo wi. Arabirin kan so pe o nlala pe arabirin kan to dabi ohun torowo lowo ohun o wa yonda asiri kan fun wo fun owo to fun mi lo si eyin kule eyin to ni koriko ko si fi gbadua nti ikite pe yo lo lu won lo se nkan kan ohun ti alaye so fun ni pe ko se iran lowo fun awon ara ile e awon kan wa to foju di koriko ko si ta fi se awon kan wa tan foju di pe as aka lo si si do Christ o di church ati no pade olugbada ara yi olorun to ta wa baba se bi oba apostu sm o mustafa jp ti se agbara kaka kiri jake jado nigeria tebi to fi di rose pastor shoyin ka ke fe wa general evangeli fu ijo sin of blessed creature ari aye kale si ti pe odun meta o 7 money of divine visitation from our bere ajo do adun keta ti sin of blessed godly church apete akori e celebration by grace lati ojo monday 27 dojo Sunday 13 bele lago meji owuro ni akolu koba ibewo lati orun to ma yonda ori ofe fun gbogbo eyan bi ma sele wa wo olorun baba se bi oba loju ise ki o ti ma gbe awon eyan dide pelu ori ofe nigba ti olorun ba lo mama bola re bukola gade se won le jesu boss adeiwa general evangelist who see the first creature pastor showing ka ke fe wa baba ti mama se bi oba ni o ma gba gbogbo eyan lalejo apostle smo mustafa gbogbo eni se bi oba pastor oladua street apeta ibadan gbogbo eyan ma emi awon woli agbara ni israeli eni to le gbogbo agbara lowo mo gbadura ni oruko re gbogbo eni ba gbagbo ni ko sami bi ojo oni se mu imole re wa loruko jesu ilekun anu o ma si fun o amen owo agbara re o ma gba o la amen wa de di asegun amen jesu oluwa wa amen now bo ti ni mo ma gbadura pe o gbodo ri anu gba lekun anu lagboro si fun o
ele ma je ki tere ko yi pada eni ti mo si en to pe mi oni mo fe pe nitori tire ki iwo ko si gbagbo ni toto awewe mi mo bo wa ninu ewe map ni ori kefa a o bere lati ese ikerin le ni ogbon mark chapter 6 from verse 34 e ba mi wo kilo wi nigbati jesu jade wa ori opo eniyan o wa ri pe awon to wa nbe won po jojo yes anu won se anu yen ni anu won bi won se po to yen anu se jesu o wa ri pe nkan meji ni won nilo number 1 oro olorun eni ti oro olorun ba ti nsu ko si ogun to le bori e oro olorun ni agbara pupo oro re dun o de je iye biye oro re o ma nwo san o ma ngbala o ma se itusile oro re ni agbara o wa ri pe kan meji ni won nilo but anu won ti se number 1 yen gbogbo e ti o ba se olore laye number 1 ni pe anu re gboro se eni na nigba ti anu re ba se eni na nigba na lo ma run to le se lati mu o kuro ni condition to wa yes nitori ti won dabi awon agutan ti ko ni oluso won dabi awon agutan ti ko ni oluso ta lo ngbo mi tori awon to wa legbe re ti anu awon yen se o to fe sanu won to fe ran won lowo gbagbe boya olowo lowo abon lowo lowo kan position ara e sibe ase lo ma ti o jade ti wa de wo position yen lo iwo fi position ara e pe o fe ran awon to wa lagbegbe re o fe ran won lowo o fe ran egbon re lowo o fe ran aburo re lowo awon ore re o fe ran won lowo awon aladugo o fe help won awon ara ijo re o fe help won iwo ni mo ba soro iwo guest Freddy bayi fun ase to ma jade yes mo gbo o si bere si ma ko won ni ohun pupo o wa ko won ni ohun pupo yes nigbati ojo ti bu lo tan nigbati ojo bu lo tan awon omo eyin re to wa awon omo eyin jesu wa ba jesu pe won wi pe yes ibi ju ni eye ibi ta wa yi a wa ni ju a le ro jera ko si enikankan to gbonje wa bi fun tita ebi de pa awon eyan yes ojo ti bu lo tan yes ran won lo je ka awon eyan o le o sori ofe fun won kan ma lo yes ki won ki o lo si agbegbe ilu aha ati si ile to ti oyika yes ki won ki o le ro nje fun ara won aha nitori ti won ko ni ohun ti won o je tori pe ko so nje ti won le ba lowo lowo ninu agiju o won le ro jera e ja ri nisu won kan ko lo je won na yes sugbon dan o si wi fun won pe sori imoran won to yi oka imoran ogbo eniyan ni won ni sori imoran jesu oju imo eniyan lo imo awon apostle ni pe ki won je ka won yen o lo kan lo ro jeje but jesu he is a great provider o ni agbara lati pese on ko nibi ti ko ti si nkankan o ni agbara lati da nkan nigbati o si nkankan o so fun won pe rara o yes e fun won ni onje e fun won lo onje won si wi fun pe awon omo eyin wa wo ju ara won ka fun won lo onje sa fi lori ko onje wa bi ni sa fi trailer ko onje wa bi ni won wa ri pe ko so onje ke onje won la fa fa won ero to po to yi yes awon wa lo ira akara igba owo ide se a lo ra akara bi 200,000 ta ma ko wa fa won eyan gbọmọ je ni yes yes ifun won je o si wi fun won pe yes isu akara melo ni eyin ni akara melo ni be lowo yin mommy elo ni be lowo re na daddy elo ni be lowo re kekere to ni yen olorun mi to ba ile ra anu gba le ni olorun mi o ready ati so di pupo be ni omo birin yen iye fun kekere loku lowo ikowo kan ati kolobo ororo e tintin loku ninu e kankan ta so be won de je ko won de ku last card won ni ye ah elija ni to ni ye na mo fe lo mo fe so di nla ni but in ti be lowo re yen ti be lowo re yen ni mo fe lo gbo mi mommy iwo kan le kun anu laaro yi o gbodo ri anu gba emi mi so fun mi pe ki gbadura fun anu lo se fun awon eyan mo de ti bere lati ojo monday mo de mo pe le kun anu yen o gboro si fun iwo to gbo mi tori pa ran mi si oni yes hello wo yes nigba ti won si mo aha won wi pe marun pelu eja meji akara marun pieces marun eyan bi 100,000 won fe je akara marun eyan bi 5,000 won fe je akara marun ogbo wo lo fe da si na
ati eja wewe meji ki te se jala eja wewe bibeli o anana se dada eja wewe meji pelu akara mahu. Yes. O si wi fun won pe. O si wi fun pe. Ki won ki o mu gbogbo won joko. E ji ki gbogbo awon eyan joko patapatapata. E joko e joko e joko e fe jeun. Yes. Ni egbegbe lori ikoriko. Aha. Won si joko ni egbegbe. Won le joko ni egbegbe. Ni ororun. Yeah, ororun. Ororun. Yes. Ati ni aradota. Aradota. Yes. Nigba ti o si mu isu akara marun. Aha. Ati eja meji na. O gbe oju soke. O gbe oju soke. O si sure. O si sure. O si bu isu akara na. Aha. O si fi fun awon omo eyin re. O de fun won. Ki won ki o gbe kale ni waju won. E lo gbe kale ni waju awon eyan. Ati awon eja meji na. Ati eja meji na. Ni o pin fun gbogbo won. E ma gbo. Gege bi okan ti e. Bo ni akara yen se fe yo opolopo yen to toyi. Sugbon olobuko. Olobokun ni baba Olobokun ni ama ni oma Olobokun ni eme mema Olobokun ni meta lokun Nge omo ti a mi lenu die to wa lowo obirun po yen eleja gba lowo e o wa so fun pe ko lobo ororo re o ko lobo ororo re ko ni gbe mo lai lai koko ye fun re ki yo sofo ogba itoni o de boko fun jesu gba akara tin be lowo won o na lo pada bo to de fun won e gbo ije won je ije won mu e ka jade gbogbo won si je bibeli wi pe gbogbo won patapata atokun atobere atomode atagba gbogbo won je won si mu. Yes. Won si yo won de jo won si ko ago mejila won to wa ko apere mejila sile. Yes. Toku fun ajeseku. Toku fun ajesegbo. Njo ti e rajeseku gan. O rajeseku tele. Le kwa nu si fun loni. Amen. O wa bere si ni ani to ati ani seku. Gbogbo e to ba gbo mi ko mura sile. Eni ara kafa. Mo wi loruko Oluwa ton daye ati orun. Mo ni le kwa nu la o ma si fun loruko Jesu. Amen. Mi fi sere mo mi de ni. Mo ti bere adura yi lati ojo mode. Laaro yi. So ori gbogbo awon to ba tete de laaro yi kini ma se fun won mo ati se to mi yen sile mo ni e ko sara e omi anu be ni to ba tin de laaro kan tewo e won fi le olowo to ba tin de kan tewo e won fi le olowo ni e ko tas o ma le laaro yi ya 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 o ma ni agbara esu o fe ko ra anu gba o ta o fe ko ra anu gba sugbon anu fe sogolo yi te mo duro bi woli olorun alaye to lo ba sile kun anu testeri to di ayaba to ba silekun anu ana ti won ti gbagbe e tan ti so di agan to ba di olomo iwo yi ogbodo ri anu gba bi oluwa ti be ti e bi e wa ne wa ju oluwa ti emi du mo palace ni mi o daba e loruko jesu lekun anu la o ya ko si fo loruko jesu amen wa se bi oba o ma dara fo jesu oluwa wa amen engineer ya gbo ri ka to wonu adua ilo jasi ewi. Oko mi ni omo Dasola Oladunjoye. Mo wa lati Opo ni Ibadan. Mo dupe lowo Olorun baba si beba pe o mu mi lo sipo loyun. O mu mi so laya talafia. Oju ri to, ama Olorun gba gbogbo ogo. Gba to on the 10 scan fun mi pe mo ma bi mo. Mo wa bi mo ni on the 19. Lat on the 1 ninu osu kerin ye lomo ti mu mi. Mo lo ni ose kini. Awon nurse test mi won ni mi ko ti to tan ki ma lo mo tun pa ni the same day yen ni ojo Thursday ose keje na o tun mu mi again mo tun pada lo sibe won tun yewo won ti ko da won yewo won tun gbo mi soke fun mi pe boya ma bi mo tun gba omi tan mi o bi mo ala ri mo se lo mo ebo yen awon bi mefa lo bi mo loju mi laarin be bi mo se gba teni kan be bi mo gan o on fe test e ko gba kan test ohun o saka kiri ko gba kan test ohun mo wa mo baba mo wa ni ko gba pe ko fi si oju ara pe tan ba ti to obo ko ni le dun lati ye bi to mo wa wo bo de se bi mo se fun to se fi si oju ara mo se ye wo bayi lo wa ko fun awon pe kan ma bo mo se ye wo bayi ko pe na be lo se bi mo emi si wa be mi o ti bi mo mo tun sube mo sube mo ju ojo yen ni o ngba to wa di inu won inu ya obi e dun ngba to wa di ojo keje ni mo tun wa lo le pada mi o tun bi mo ose keta e ojo Monday mo kora ngba ti mo gba scan ti mo gbo mi etan awon nurse mo tun mo sun be mi lo ngba ti o wa di pe mo se pe awon nurse duro si odo mi won da mi baba si mi to mo gbo mi dani won da mi e si mi la won sadu won wa gbe lo pe se mo ti laju mo ni ah mo laju won ni ah
Olorun se awon dupe omi ta won da simi lara na ti mo fi laju mo ni a mi o mo kankan so ngba to wa je ose yen na ni ojo monday ni mo wa bi mo iyen lo be elekeji ti mo tun fe so ni pe eri mi elekeji ni pe ko si leyin akobi mi ti mo to leyin e gugu omo ti mo tun bi ti ma ti bi mo bayi o ni esan kan to ma se mi te pe mo lagbara gan de pe omo mi omo ti ma bi gan ko ni leyin to ba tin lo fi for to ba tin lo bi ko to ku for 20 days ni aisan yen ma se mi aisan ga o je kin lose omo mi kan to jo omokunrin o je kin lose e so mo wa dupe lowo olorun pe ngba ti mo wa bi ele ngba ti mo wa si baba mo wa ba baba ngba ti mo fi wa church mo baba pe baba ba mo ma tun ti loyun aba ni ki lo sele mo ni a nkan ba lo ma se mi tin ba ti bi mo aba ni so ni gbagbo mo ni gbagbo won to ba ti ni gbagbo gbagbo e mu ko wo mo nipa fi gbala ki o sin kan mo de ni mo ti gbo ngba ti mo wa bi ele mo wa dupe lowo olorun pe o ti le ni 41 days o lo poshu meji ba nkan ko se mi mo dupe lowo olorun baba se bi oba olorun segun fun mi o ba mi te gbogbo ogbogun aye mi o ba mi te wole idi e wi mi iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to na fani lati wo mi lati gbo mi lowo lowo loruko jesu olorun anu o olorun anu o olorun anu o ko sa anu fun oleni ko bi anu be owo sare ba mi ko ni mo ma pole se temi mo ma pole se temi mo ba na owo so o ji oku dije mo ma pole se temi mo ma pole se temi mo ma pole se temi o ba na owo so ji oku dije mo ma pole se temi olorun anu loruko jesu o ma se ti e amen loruko jesu o ma saseyori o ni saseti o ra anu gba le ko anu ma si fo ni oruko jesu kristo oluwa wa amen sere pariwo olorun anu olorun anu saanu fun mi lene sada dua oruko jesu oruko jesu Orupa Jesu, eh, mi mo, aye aye o, alara no, alara no, alara no. Sanu fun mi, sanu fun se mi. Ola sanu fun mi, sanu fun mi, sanu fun mi, sanu fun mi. Alara no. Sanu lori se mi, ni orupa Jesu Kristo Oluwa. Olorun yo sanu fun ti o sanu fun. Ninu awon to ma sanu fun leni lojo anu, loruko Jesu o ma ra anu gba. Sare pariwo, Olorun anu. Be anu dide lori aye mi e sada dua orupa jesu orupa jesu orupa jesu eh mi mi bo aye aye o olorun anu olorun anu be anu dide lori omo mi lori oko mi lori ise mi lori mi o le gbe anu dide lori ile mi o lo je ra anu ba je ki de ko ani yo si fun mi o lo je si fun mi o lo je si fun mi ni orupa jesu kristo oluwa wa ile ku anu to tin kan latojo to ti pe momo baba oku sister to gbagbo lori pe yi loruko jesu orun ma sin lefo loruko jesu on to kan lekun ayo fun ti o ti down low ti o ti lase yori lori e loruko jesu ni e ni ojo anu loruko jesu o ma lase yori amen to ba le sami meje pelu ifosoke mama baba onku sister ibi kibi to wu ko wa loruko jesu ilekun anu si fun o amen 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 agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je ni oruko jesu ti nasareti gbogbo e to ba ti gbagbo esami mo wi loruko oluwa ti o da aye ati orun lekun anu nla o ma si fun loruko jesu amen o ya ma si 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 amen lekun aseyori re lekun orire re lekun ibukun re lekun igbeyawo lekun ogo lekun omo bibi loruko jesu o ma si fun loruko jesu amen lekun anu si fun o ko lo se bi oba amen jesu oluwa wa amen loruko jesu wa ri anu gba amen laaro yi ni headquarters laaro yi a o pade ninu ipade agbara lati se bi oba ala fe gbadua fun anu o mi anu ni iye awon to ba kokode laaro yi ta ba ti nde bayi
ọmọ afilé ọlọwọ tọ ba ti n deba ọmọ afilé ọlọwọ tọ ba ti n deba ọmọ afilé ọlọwọ omi yẹ omi anu ni ati bẹrẹ prayer le lori mo de mo ipe kete to ba n te ọlọwọ ah emi ati iwo loruko jesu a ori anu gba amen eyin te wa facebook e join wa eyin na e bu omi e gbe dani a fi gbadura ni lẹkun anu de gboro si loruko jesu amen program apete ire n lo lọwọ o n lo lọwọ ojo melo ni ojo meje ni eyi ni loruko jesu wari anuba amen ya ti pade laaro to ba ti do re meji so pon lo si church se bi oba ore meji agugu to ba ti de junction airport ni waju nigeria biuri so pon lo church se bi oba e ja pade laaro ka jo gbadura adura ni gba agbara oke gba anu lo le se loruko jesu wari anuba amen agbara olorun to ba de ojo monday a pade ni badagri ni ojo monday ni agbara olorun o ma ni agbara ojo wo ni ojo monday on the 14 si on the 18 ojo marun gba ko ni lati ojo monday titi di ojo friday ago melo ago mere na o ma pade ni bo gangan lati fe pade number 77 marina road jetty ni badagri o popular dada ba so pe o lo jetty ko se nti o mo be ebe lati pade fun ojo marun gba ko a fe gbadura ni e gbo mi bi oluwa ti nbe ti emi e wa ne waju oluwa eni ti emi duro testimony ti e o daju loruko jesu amen oran abe owo o de ma dara fun oran ko number sile fun ebe adura ati ibere 070 4178-0219 send the message sori eleyi 080-820-8888 8 loruko jesu wari anuba amen mo ni wari anuba amen kede lana mo ni branch abuja onbo ko ti kekene ko ti ready an sise lori e eye te nbere fun branches onbo loruko jesu e ori anuba amen a o ti ni branch kankan si abuja be si ni ko ti si enikankan to gbe ijo re si abe seed of life golden church ni ilu abuja tori na e ja mariti ojo onbo a o kede ni biti yo wa sugbon ni Port Harcourt o ti wa nbe lowo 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 bayi ni ojo Sunday ipade agbara ta oko bere o ma je anointing service be ni o ma je anointing service gbogbo awon tin woju oluwa fun omo ogboro to ba debe ni ojo na to ba ko debe won fun oni app kan be ni adura ti agba ni jo birthday mi won ma se prayer ni ojo na a o de anointing gbogbo e daniel to ba wa nbe ni ojo Sunday mo mo kene kan daju gbogbo to ro po soro yen loruko jesu anu ma yanju e amen anu a yanju e amen olorun ba fi se olokan lati se oko fun ise na se yi ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses do ma gbejade ni Fourth Bank loruko jesu wari anuba amen olorun ma be owo amen olorun a be owo amen olorun a be owo amen olorun a be owo amen eyin olojo e bi oni ati ete se wedding anniversary mo gbadura fun yin loruko jesu lekun anu la o si fun yin loruko jesu amen anu to fi pa itan ayo nigba to ba di woye amodun lekun anu yen si fun loruko jesu gbo to ba lo bi apere gbagbo loruko jesu orun ko ya ti mi mo pa lo ko wonu e taru ba no yaru kada ba sa fi ure ba no kaya loruko oluwa mo so fun pe lekun anu la lati oke oya ko si fun o wara anu gba olorun a be owo iyanu a sele wa rowo olorun wa rowo olorun abo daju gbogbo e te di won disen sinu oya lo bi layo wara lo bi mo wo tan pe aga o ki si aga o ti di ya awon omo olorun ko da olorun eyi ti ona di mo ona nla fun yin e ti se dagu se ye dide pada ise ye dide kaye de ko fo olorun ko ya olorun ileri ase ko gbadura fun nigeria orun ko fo wa gbara la ko jo abo orun ko daju alaafia ko joba alaafia ko joba alaafia ko joba orun gbo adura go ni foruko la re yesu oluwa wa amen ko ti se ni kan so fun pe emi gangan Lẹ́ríkọ̀. Ẹ kú dédé wòye o. Orúkọ mi ni Evangelist Dr. Bọ́láre. Òun bọ̀ lágbára Ọlọ́run. Seed of Christ Golden Church ti Apẹtẹ Branch. Chọ́ọ̀chì ti Ọlọ́run gbé lé bàbá ṣe bí ọba lọ́wọ́. Mo ń bọ̀ nbẹ́ o. Kí a tó parí àjọ̀dún ọdún kẹta. Mo ma wa nbe mi o si ni so ojo fun so that
ni ma so pe ojo yen kankan lo nko to aba wa o wa bi kankan nitori na mo npa o ni seed of Christ Golden Church baba she be over church rice won to wa ni apeto mo tun so fun o ko wa o ri ofe po ibi ti Jesu njoba o o de ma yanju e o ri ofe ti o ma ti olowo to ba wa ma gbeyin o ajodun odun keta seed of Christ Golden Church Apete branch is going to be fantastic. It is going to be great. If you come there, you will witness more than Anna witnessed at Shiloh. This is your, that's your Shiloh. If you come there, you will not regret coming to Seed of Christ Golden Church, Apete branch. Why should be over? You will not work. God bless you.